ọ̀dẹ ìgbé ṣọ́ọ̀ṣì gan kúrò láàrin láàrin ilé òun náà ń dé nǹkan tí gbogbo wọn ọ̀jẹ̀ gbólóhùn ẹ̀kan sọ ẹ̀dúrẹ́tì báyìí. Jesus is Lord. Ojú ìwo mi. Mi ma lowo ma gba ni to jo ta lo be pa mo ko send boy to le ba mi fa o jo prayer point ti ko ni ah daddy and johnny no mo sun no eyan lo kan yo eyan ko lo kan studio lo ma tele yo nu so ka we ni eh mi o mo so so nu so ka we o do o yan ma ni beat o na capella mo Ibi ekuple ni, mo ba yori, mo ta wa ni, ekuple lo ba ri, nonsense boy.